Orúkọ mi ni Babaláwo Awólọ́wọ̀ Ifátókí láti ìlú Ọ̀yọ́. Ìtí wọ́n ń pè ní babaláwo, orúkọ ńlá ni tó sì ti bẹ̀rẹ̀ láti orí àwọn baba wa ni a ti máa ń pe babaláwo. Babaláwo ẹni pàtàkì ní àwùjọ, torí babaláwo ní máa ń tún ìlú ṣe. Tí ìlú kan bá wà tí ó bá sí babaláwo ń bẹ, ẹ rí i pé ìlú ọ̀hún yóò mẹ́hẹ̀, torí babaláwo ní wọ́n bá ń ṣe àmójútó gbogbo bíbọ òrìṣà pàtàkì ní inú ìlú àti gbogbo onírúurú ìtọ́jẹmọ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ìdínú tẹpẹ babaláwo tó bá wà ní àwùjọ rere ni babaláwo, láìsí babaláwo láwùjọ, àwùjọ ọ̀hún ò lè tùbà, kò lè túṣẹ. Ẹ ṣeun, ẹ rí ìtí wọ́n ń pè ní babaláwo nǹkan ńlá ni. Ẹ rí i pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní àwùjọ wa lónìí, àwọn ìbéèrè pàtàkì tí ẹ̀ ń béèrè wọ̀nyí ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Ẹ bá bi ẹlòmíì pé kí n yàtọ̀ nínú oníṣègùn àti babaláwo, kò mọ̀ tí ó wí, torí kò mọ̀ látara àwọn onírúurú àwọn tí wọ́n wò nínú àwòrán, nínú eré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti má gbára wa ní àkókò, babaláwo ni à ń pè ní ẹni pàtàkì tó ní ìmọ̀ lórí gbogbo odù Ifá, tí ó sì ń tẹ̀lé gbogbo ìlànà àti ìmúyẹ tó yẹ pẹ̀lú ọ̀rọ̀ òrìṣà Ọ̀rúnmìlà. A ní babaláwo lẹni tí ó fi ààyè lẹ̀ tó lọ rè kọ́ ohun ẹnu Olódùmarè tá à ń pè ní Ifá, tó sì ní ìmọ̀ tó péye, tí èyí tó jẹ́ wípé oníṣègùn ni ẹni tó jẹ́ wípé ó jogún bá oògùn ṣíṣe àti ìwé àti ìlànà tó jẹ mọ́ lọ́wọ́ bàbá rẹ̀, tí ò sì lọ láti lọ rè kọ́ Ifá, kọ́ odù Ifá lẹ́yọ kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé odù Ifá látòrí èjì ogbè lórí òfúnlẹ̀ṣẹ́. Babaláwo tí ó bá ikọ́ a lè pè ní babaláwo. Oníṣègùn ò ní àǹfààní àti kọ́ ìwọ̀nyí ni a fi ń pè ní oníṣègùn. Babaláwo fi ọjọ́ lẹ̀, ó fààyè lẹ̀ láti lọ rè kọ́ ni a fi ń pè ní babaláwo. Gẹ́gẹ́ bí ìbéèrè kejì wípé kí ni Ifá, kí ni Ọ̀rúnmìlà, ẹ rí wípé Ọ̀rúnmìlà náà ni ẹni pàtàkì, ẹni òrìṣà dá, tí ń já mọ́ ọmọ babaláwo ní babaláwo. Ọ̀rúnmìlà ni ẹni tí ó gbé wa, tó Olódùmarè rán wá sílé ayé látara àwọn òòṣà yòókù, pé ká máa tẹ̀lé Ifá gẹ́gẹ́ bí ẹ̀sìn, ìṣe, àṣà àti gbogbo nǹkan onírúurú tó jẹ mọ́ ìlànà ilẹ̀ Yorùbá. Ìbéèrè ńlá lẹ́ ń béèrè abẹ́ ìgbọ́miyé. Gbogbo wa la mọ̀ pé nígbà wáṣẹ̀ Ọ̀rúnmìlà máa ń dáfá, máa ń ṣe iṣẹ́ awo káàkiri onílùúlù ni ẹ fi rí wípé tá bá ń dákọ̀ Ọ̀rúnmìlà nílẹ̀ Yorùbá wa, ibi tó ṣàwó dé, ibi tó gbé ọ̀pọ̀ lóríṣiríṣi káàkiri àgbáńlá ayé. Ṣùgbọ́n ìlú kọ̀ọ̀kan tí Ọ̀rúnmìlà ṣàwó dé ni wọ́n ń pè ní orúkọ onírúurú tí wọ́n wò wọ́n nílànà èdè wọn ń bẹ. Ìdí nìyí tó jẹ́ pé ẹ bá rí àwọn babaláwo nígbà wáṣẹ̀, wọ́n lọ ìlú káàkiri, torí wọ́n gbàgbọ́ pé ìlànà táwọn ń gbé lọ́wọ́ yẹn, ìlànà tí Olódùmarè rán wá sílé ayé wá ṣe ni. Gbogbo èèyàn Olódùmarè sì dá láti jẹ́ pé kí babaláwo kó jẹ́ olùtọ́nà fún gbogbo èèyàn náà. Nítorí onírúurú ló nílò babaláwo. Ìdí nìyí tó babaláwo yóò lọ ìlú kan sí ìlú kejì láti lọ rè máa ṣiṣẹ́ Ifá fún àwọn èèyàn, gẹ́gẹ́ bí tí Olódùmarè rán wá sílé ayé wá ṣe. Ẹ̀rí tá wá ń sọ̀rọ̀ ń pa ọ̀dọ́, ọbẹ̀ mi wí, ọbẹ̀ yìí gan tẹ́ ń ṣètò pàápàá wí, látara wípé àdúpẹ́ fún Olódùmarè Ìfàgbàyé. A rí wípé ojú àwọn èèyàn ti là
àgádágodo tí wọ́n fi de ọpọlọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ò lè dánú rò ó ti ń ṣí wẹ́rẹ́wẹ́rẹ́ tá a sì nígbàgbọ́ tá à ń fètùtù à ń ṣèṣúre pé k'Olódùmarè jẹ́ kó tú tán lórí nílàákàyè àti ọpọlọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wa. Ẹ rí i pé ní ayé tá a wà ní òde òní àwọn ọ̀dọ́ wọ́n ti mọ̀ pé ìṣẹ̀ṣe ni àgbà, wọ́n ti mọ̀ pé òrìṣà ni Olódùmarè dá fún àwa tá a jẹ́ ọmọ ilẹ̀ dúdú aláwọ̀ dúdú tí ṣe Yorùbá. Ẹ rí i pé Ifá ti gbayé, gbogbo àwọn ènìyàn ti ń gbafá lọ́tún lósì, ṣùgbọ́n bá a ṣe wá ń gbà lọ́tún lósì yìí ìmọ̀ràn láàsọ fúnra wa pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nínú gbogbo òrìṣà ló ní àwọn onírúurú ìwà tí wọ́n máa ń wù tó Olódùmarè dá fún wọn. Ẹ rí i pé inú gbogbo àwọn òrìṣà yòókù Ọ̀rúnmìlà jẹ́ oníwà pẹ̀lẹ́pẹ̀lẹ́, oníwà tútù. Gbogbo ẹni bá fẹ́ tẹ̀lé ìlànà Ifá, ìlànà Ọ̀rúnmìlà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ní ìwà tútù, ìwà rere, ìwà pẹ̀lẹ́. Àwa nítorí wípé Ifá ti ń gbayé àti torí àǹfààní tí ń bẹ ń bẹ ká wá máa ṣe bí Ọ̀rúnmìlà ò ṣe kọ́ wa ká máa ṣe. Àmọ̀ràn mi fún gbogbo ọ̀dọ́ ni pé ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Olódùmarè ò ní jẹ́ kí ẹni ìṣáwájú wa kó dẹni ìkányọ̀. Nǹkan tí a lè sọ nípa àwọn ọ̀dọ́ náà bó ṣe rí wọn. Àwọn èèyàn wa ò tẹ̀lé bí àwọn bàbá wa ṣe ní a máa tẹ̀lé mọ́, látara pé àwọn bàbá wa ń fi ara wọn sìn púpọ̀ jù. Èyí tó ju rẹ̀ sílùú míì fáìmọye ọdún tí ń lọ rè ń kọ́ ẹ̀kọ́ Ọ̀rúnmọlẹ̀, ẹ̀kọ́ Ifá, ẹ̀kọ́ Ṣàngó, ẹ̀kọ́ Ọya, ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ó ti mí ní àánú pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa lọ́jọ́ òní a fi àsìkò lẹ̀ ká ní ìmọ̀ mọ́. Tí Ọ̀rúnmọlẹ̀ gbayé dé tó dowó tó dọlà là ń ranjú mọ́, èyí sì ń tàbùkù ẹ̀sìn. Ìmọ̀ràn mi gẹ́gẹ́ bí ìbéèrè ni wípé kí gbogbo owó fi àyè lẹ̀ ká lọ rèé kọ́ ẹ̀kọ́ tó yẹ. Ẹ̀ ń bá mi lànà Ifá kó fàyè lẹ̀ kó lọ farasìn lọ́dọ̀ ọ̀gá, kó mọ ìmọ̀, kó mọ ìṣe, kó mọ ojúṣe tí ó máa tẹ̀lé. Ìwọ tó bá jó ń Ṣàngó lọ wá ọ̀gá rẹ tó mọ̀ pé yóò fọ́ ní ìlànà tó yẹ. Ìwọ tó bá jó l'Ọ̀ṣun lọ rèé kọ́ ìmọ̀ tó yẹ, bí wọ́n ṣe ń pe Ọ̀ṣun, bí wọ́n ṣe ń pẹgbẹ́, bí wọ́n ṣe ń pe Iyemọja àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹnìkan ò kàn lè jẹ́ lọ́sàn-án kan òwúrọ̀ kan kó lórìṣà lóhùn. Kéèyàn tó pe ẹ̀ lórìṣà ẹ mọ̀ pé ó gbọ́dọ̀ ti lọ rèé ṣe ojúṣe nípa ti ìlànà ẹ̀kọ́, ti ìlànà ìmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ má jẹ́ ká wo bí òrìṣà Ifá àtàwọn òòṣà yòókù ṣe dowó tó dọlà. Ẹ jẹ́ á wò pé ọjọ́ kan tí àyẹ̀wò tí ó délẹ̀ o. Ẹ má jẹ́ ká wo bí ayé ṣe ọ̀làjú ká fi ba àṣà àti ìṣe àti ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa jẹ́ o. Torí ẹ jẹ́ ká ní mùkámà lọ́kàn pé gbogbo wa náà láàjábọ̀ bá a bá dàgbà tá a bá dògbó, gbogbo aláàjábọ̀ fáwọn ìṣẹ̀ṣe wa, àjábọ̀ fún Olódùmarè ọba pàápàá. Àmọ̀ràn mi ni pé kálukú ọlọ́rẹ̀ ní ẹ̀kọ́ tó pé ẹ má jà Ọ̀rúnmọlẹ̀ gangan fúnra wọn ò nífẹ̀ẹ́ sí kọ̀ọ̀kan jáde láì lọ tọ ìlànà tó yẹ kọ́ ọ̀tọ̀. Ẹ rí pẹ́lú mi gan ò tiẹ̀ sọ̀rọ̀ tí wọ́n ń pè ní initiation. Lọ́kàn wò pé bẹ́ẹ̀ ojogún bá káàntì kan àbí ìwé ògùn ó lóhun ti dolóòṣà. Bá lọ àbọ̀ bọ̀ ò. Ìmọ̀ràn mi lẹ́ẹ̀kan ni pé kálukú ọlọ́rẹ̀ ní ẹ̀kọ́ tó bá yẹ kó sì tẹ̀lé ìlànà tó yẹ kó tẹ̀lé nípa òrìṣà tó bá wá sílé ayé àtòṣà tó fẹ́ máa tẹ̀lé. Kò jù bá ń lọ. Ẹni tí ó bá sọ̀rọ̀ kò lè pèrè lólórìṣà, torí pé ó ní ìlànà tí ń bẹ́nu ẹ̀sìn kọ̀ọ̀kan lónírúurú. Ní ìlànà Kìrìsìtẹ́nì, ẹni tí ó bá lọ sí ìlú Jerusalem àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àti kó lọ ní ìmọ̀ tó bá yẹ kò lè pèrè ní pásítọ̀. Nílànà Mùsùlùmí náà, ìwọ tó bá lọ ilẹ̀ Mẹ́kà
tá a nígbàgbọ́ pé orò náà wọ́n ń ṣe gbogbo ibi tá à ń sọ yìí, orò tí kálukú ń ṣe ìlú rẹ̀ lọ́yàtọ̀. Àbẹ́ ìgbọ́miyé, ẹni tí ó bá lọ ọbẹ̀ kọ́ lọ rèé sọ̀rọ̀ kó ní pé rárá jì. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ti babaláwo náà ṣe jẹ́. Ìwọ tó o bá tẹfá kó o wọ gbódù kan mi wọ̀, ó lè pe babaláwo tó o bá pè ọ̀hún lọ ń jẹ èèwọ̀ lọ ń jẹ. Ẹ rí i pé Ifá sọ ń gbé àwọn odù tó pọ̀ nígbà tó ń pa èèwọ̀. Ìbéèrè tó ń gbó máa lọ síbi èèwọ̀, pé èèwọ̀ ni babaláwo àbí onírúurú olórìṣà tí ó bá sọ̀rọ̀ tó yẹ àti ìlànà tó yẹ tí ń pe ẹ̀rí babaláwo àbí tí ń jèrò. Ẹ̀rí Ifá ní àrùn ọ̀sìn, àrùn ọ̀rà, ẹ̀ta gúndá, èjì rẹ́tẹ̀, ọ̀kan ṣoṣo fídán, adíá fún ikú tí ń sọ̀rọ̀ èèwọ̀, ògèdèǹgédé ikú mọ̀ kọ́ o, èèwọ̀ ní ń pànìyàn. Ẹ rí i pé èèwọ̀ ní ń pa àwọn èèyàn wa díẹ̀díẹ̀. Ìwọ tó o bá sọ̀rọ̀ tó pe babaláwo tó sì ń jèrò fá, tó ń gbá àwọn èèyàn, tó ń gbowó, tó ń ṣe gbogbo ẹ̀, èèwọ̀ ló ń jẹ. Ó sì léwu tí èèyàn ò bá múra, àrọ́mọdọ́mọ rẹ̀ yóò bá nù ìyá náà. Torí ẹ̀ mo rọ àwọn èèyàn wa lọ́tùn lósì ká tó lè pe olórìṣà, ẹ jẹ́ tẹ̀lé ìlànà tó bá yẹ. Torí tí ọba kọ́fá láì sọ̀rọ̀ nígbà tó kàn wò sùnsùn tó kàn darẹ̀ láàmú lásán ni. Torí ẹni tí ọ̀rọ̀ bá jẹ́ babaláwo gbọ́dọ̀ kọ Ifá kó sì sọ̀rọ̀ tó yẹ. Ìyẹn ni ìdáhùn fún ìbéèrè tí ẹ béèrè olóòtú. Ẹ rí gẹ́gẹ́ bí ìdáhùn sí ìbéèrè náà, ní tá à ń pè léèwọ̀ náà ni ní tí ò dáa, tí ò bójúmu là á pè léèwọ̀ lánàá ṣẹ̀ṣẹ̀. Èèwọ̀ kan ò ju pé kó mọ àmúlùmọ́là lọ. Tó bá jósòkóló kó yanjú, bọ́ọ̀jọ́ sàkálà kó yanjú. Bó bá fẹ́ jó ń ṣẹ̀ṣe tó ṣẹ̀ṣe rẹ̀, bó fẹ́ jẹ́ ànábì Mùsá àbí ànábì onírúurú àbí tó bá yóò pera rẹ̀ jẹ́. Tó bá jẹ́ pásítọ̀ jẹ́ pásítọ̀, tó bá jẹ́ kìrìsìtẹ́nì ó jẹ́ kìrìsìtẹ́nì. Àmúlùmọ́là ò wúlò torí pé èèwọ̀ ní ìlànà wa. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ rí i pé babaláwo gidi, babaláwo rere yóò tọ́ àwọn ọmọ rẹ̀ nílànà ẹ̀sìn látara wípé kí ni yóò ṣẹ̀fá fún wọn. Òòṣà tó bá jẹ́ òòṣà wọn níbi àkọsẹ̀jáyé, yóò sọ̀rọ̀ tó bá yẹ fún wọn, yóò fi hàn sí ìlànà ẹ̀kọ́ fún ìlànà tí wọ́n bá wá sílé ayé. Ìwọ tó bá wá sí gbogbo wọ̀nyí, àbí tó fi lọ́mọ rẹ lọ pípa sí ìrìn bá ṣe tọ̀rẹ́, àbí tó wọ fún ara rẹ lọ́sàn kan òru kan, lónìí ọbọ̀fá, ọ̀la ọlọ ilé ìjọsìn kìrìsìtẹ́nì àbí mùsùlùmí, èèwọ̀ ló ń jẹ. Tó bá jó sàkálà ọ̀jẹ̀ kó yanjú. Olódùmarè ò fi rán wa pé ìlànà tá a tẹ̀lé o ká tó máa mú nǹkan míì mọ́. Èmi gẹ́gẹ́ bí àpẹẹrẹ lónìí ní tẹ́ḿpù wa ní Ọ̀yọ́, aláwọn ọmọ awo tí ń kọ́fá lọ́tùn lósì tí wọ́n pọ̀ onírúurú. Wọ́n ń tẹ̀lé ìlànà tí àwọn bàbá wa fi láwọn náà lọ́wọ́ tó jẹ́ ìlànà òtítọ́, pé téèyàn bá ṣẹ̀sìn ẹ̀sìn Ifá tó ń tẹ̀lé ìlànà ṣẹ̀ṣẹ̀ kò gbọdọ̀ mú nǹkan míì mọ́. Ifá la fi hàn sí kọ́ máa kọ́. Ọmọ tí mo bí tí ò tí ìjọmọ ọdún méjì lọ ti fi rí mi pé láàárọ̀ ìjì lọ kífà mi, orí ìlànà tí mò ń tẹ̀lé. Irú ọmọ bí ò lè dé lọ́la kó sọ fún mi pé òun ń lọ ilé kéwú àbí ń lọ kírun, kò ṣeé ṣe. Mo rọ àwọn èèyàn wa wípé tó bá jẹ́ babaláwo, láti bí ó kọ́ ló ti bẹ̀rẹ̀, tó bá máa ń tó ń ṣe, ó lè pe babaláwo fún mi kọ́ lọ́n já mi ẹ̀jì àbọ̀ ń jẹ́ làmídì. Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Tó bá yẹ ká fi wú òun la fi wú òun. Ó lè pe babaláwo fún mi kọ́ lọ́n jẹ́ Joseph àbọ̀ ń jẹ́ Jémísì kọ́ lọ́ọ̀. Tó bá jẹ́ babaláwo jẹ́ babaláwo, tó bá jẹ́ kìrìsìtẹ́nì má torí ìjẹkújẹ kó o máa pèrè ní tó jẹ. Tó bá ṣe ó léwu torí pé èèwọ̀ ló ń jẹ. Ẹ bá sì ń jẹ èèwọ̀ ńlá náà ṣẹ̀ṣẹ̀ tí ó bá múra, àrọ́mọdọ́mọ rẹ̀ ó jẹ́nu ìyà náà bí àárín òun ṣe jẹ́nu. Ẹ ṣeun. Ìbéèrè bí lálẹ́ béèrè, ẹ rí i pé tá bá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Ọ̀rọ̀ yìí jẹ́ ti tẹni ká má máa sọ. Èmi gẹ́gẹ́ bí babaláwo tí mo pera àbí babaláwo tí mò ń tẹ̀ ìlànà ọ̀rúnmọ̀lẹ̀, ìlànà táwọn bàbá mi fi lẹ̀, mo gbọ́dọ̀ mọ̀ pé gbogbo ẹ̀ ń bá wá sàkáání mi tó béèrè onírúurú ṣíṣe nílànà Ifá àbí ìlànà òrìṣà, mo gbọ́dọ̀ lè tọ́ wọn sọ́nà bá a ṣe rìn. Ẹ má jà torí owó
torí ipò torí ìlékùlé ayé afẹ́ ayé mo fẹ́ digbá mo fẹ́ dogún mo fẹ́ dọgbọ̀n ká máa ṣe ìṣẹ̀ṣe bí ò ṣe yẹ. A gbọ́dọ̀ lè máa tọ́ àwọn ọmọ àwo wa sọ́nà pé bọ́ bá ṣẹ́fà àábọ̀ ni tọ́ ọ bá tẹ́fà àmójútó ìwọ̀. Láìṣe wọ̀nyí tọ́ ọ bá kàn wò pé bóyá torí owó àbí torí ìlékùlé ilé ayé ló fi torí ẹ̀ lọ gba fáàmì ló fi tẹ́fà lọ́dọ̀ olúwo rẹ̀ ọ wá fi fáálẹ̀ ọpá tì ò sì fa mọ́. Ó léwu o torí ìyà tí ń bẹ ń bẹ pọ̀ jù. Torí báwa náà bàtà bá àwa tá a jẹ́ babaláwo lónìí torí pé a mú ní iṣẹ́ bàbá wa ká mọ̀ sojú ṣètò yẹ. Tó bá jẹ mọ́ ká bọ Ifá á bọ Fá, tó bá jẹ mọ́ ká ṣọ̀ṣẹ̀ fún Fá á ṣe ọ̀ṣẹ̀, èyí tó bá jẹ mọ́ ká lọ ká sojú ṣe wa à ń ṣe é. Kí wọ́n fẹ́ mú wọn tó ọjọ́ máa wo má tẹ irú ìlànà tẹ́mi náà ń tọ̀ torí mi gẹ́gẹ́ òní jẹ́ kó yí ọ pé fi owó nìkan mo níbẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí mo fi mú ọ gẹ́gẹ́ bí ọmọ awo ọgbọ́dọ̀ máa tọ̀ bá ń ṣe ń tọ̀ ni. Fún ìdí èyí láti gé ọ̀rọ̀ náà kúkúrú ẹni ń bá ṣẹ́fá àbọ̀ṣẹ́ onírúurú òrìṣà ó gbọ́dọ̀ tẹ̀lé ìlànà tó yẹ látara pé kọ́ máa bọ́ ní òrèkóòrè. Ìwọ tó o bá gbé patì tó o ṣe mọ́ ó léwu o bí ìgbèyàn torí bomi ni tí wọ́n á tún sọ kó tútù mọ́ òun ni o. Ìyẹn gbọ́dọ̀ sojúṣe tó yẹ o torí àṣẹ̀ṣe wa náà ni kò sí ẹni tí wọ́n bí tọ́jú aláwọ̀ dúdú tí ò wá ńlànà òrìṣà àbẹ́ ẹ̀gbọ́ Ifá ní òkú sùn nàrí ọ̀sàsú lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ alásàn rasàn alásàn rasàn alásàn rasàn lólúwo sáníwà ọ̀hún ìran mọ̀lérò gbẹ̀yìn ọ̀rọ̀ wáyé pé òsùn àmọ́ wọ́n á fi gbọ̀n dímú wọ́n fi gbọ̀n díyà pínpín adé fún àṣẹ̀ṣe tí sọ lórí orò nílé ayé abò fún àṣẹ̀ṣe tí sọ lórí orò ń wà ọ̀hún. Ǹjẹ́ bàbá ẹni ìṣẹ̀ṣe ẹni ní yeye ẹni ìṣẹ̀ṣe ẹni ní ikin ẹni ìṣẹ̀ṣe ẹni ní orí ẹni ìṣẹ̀ṣe ẹni ní kì í mọ̀mọ́ gbé ní tì bàbá ẹni kì í gbé ní tì bàbá ẹni kì í mọ̀mọ́ gbé ní tì yeye ẹni kì í gbé ní tì yeye ẹni kì í mọ̀mọ́ gbé ní tì orí ẹni o kì í gbé ní tì orí ẹni ẹ rí i pé Ifá tá a kì í jẹ́ kó yá pé gbogbo ẹni tó bá jọmọ Yorùbá pátá ó gbọ́dọ̀ mọ̀ pé ìlànà òrìṣà ní tá a bá lọ́wọ́n bàbá wa ìwọ tó bá tọ́ ò ṣìnà ò rin òkúnà. Fún ìdí èyí tó bá nífá má rò pé torí bóun ṣẹ̀sìn míì ò ní bọ́ ọ́ pátì ojúṣe bàbá rẹ ló ń ṣeun tó bá sì kọ̀ tó ò ṣe ọ́ jábọ̀ o tá lọ bá lọ àlọ́ àbọ̀ o. Ìmọ̀ràn mi fún gbólé ni pé gbogbo ẹ̀ ń bá ṣẹ́fá gbogbo ẹ̀ ń bá ṣẹ́ òòṣà kó mójútó kó máa bọ́ lóòrèkóòrè torí pé o gbọ́dọ̀ ti mọ̀ kó o tó ṣẹ o. Babaláwo náà àtolóríṣà gbòòrò ìyá lóríṣà káàkiri àgbáńlá ayé ní kálukú náà ní ń bò sáà rẹ̀ a sì gbọ́dọ̀ kánjú káwò pé torí tá à ń wá àtètè rí a wàá fi àwọn òòṣà wa kọ̀ wọ́n sílẹ̀ àbẹ́ ògbọ́ àní bọ̀ wọ́n mọ́. Olódùmarè ò ní jẹ́ ká ṣìyàn àní ṣẹ̀ṣẹ̀ gbé o àwọn alálẹ̀ wa ò ní bínú sí wa o àṣẹ o. Ẹ rí àgbọ̀dọ̀ torí ìjẹkújẹ ká má mọ̀ pín ní tó bá jọun ní ká fi gbóhun tá a bá ń wò sùnsùn tá à ń wò tá à mójútó ìwà àbàjẹ́ tí ń bẹnu ìṣẹ̀ṣe àti láàrin àwọn ara wa ẹ rí wípé àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ wọ́n ṣìnà. Ní àkọ́kọ́ mò ń rọ gbogbo nílé lóko lódò lẹ́yìn odi ká mọ bí òun la ṣe mọ lóríṣà ọ̀tọ̀ bó la ṣe mọ ọláwo tó yẹ ibi abáwí sí kọ́là kú sí tábáwòsùn tá à ń wòran ọ̀rọ̀ náà mọ tábá gbogbo àwọn tá a mọ̀ ní babaláwo gidi. Fún ìdí èyí mo fẹ́ sọ díẹ̀ fún àǹfààní àwọn tó rí ìṣẹ̀ṣe yìí wù bá a ṣe mọ̀ pé Ifá ń gbayé ìṣẹ̀ṣe ń gbayé àwọn tí ń wù yìí láti lè mọ àwọn ẹni bí bó ló ṣe mọ olóòṣà gidi bó ló ṣe mọ babaláwo gidi. Ẹ rí i pé ní àkọ́kọ́ láti má gbára wa ní àkókò tá a fẹ́ mọ babaláwo gidi a gbọ́dọ̀ kọ́kọ́ béèrè ilé wo ló ti jáde wá. Àwọn ọmọ bàbá wa pòwe wọ́n ní ẹ ń bá fẹ́ fún ni láṣọ wò tọrùn ẹ̀ lákọ̀ọ́kọ́ wò ìwọ tó pe babaláwo rere fún mi ìwọ tó pe ẹ̀yìn olóòṣà rere fún mi bó o lè wà tó ń wù láwùjọ ṣe rí kí á tó mọ ẹni tó mọ ẹ̀tọ́ àtẹni tó jẹ́ èèyàn rere á kọ́kọ́ béèrè nílé tó ti jáde
bóò ló ṣe ń hùwà. Ẹ rí i pé ibẹ̀ ni tó bá fẹ́ mú lẹ́ẹ̀kan òjèjà ní ìwà lákọ̀ọ́kọ́ wò. Ẹ rí i pé ìwà ó ṣe pàtàkì nínú ìlànà ìṣẹ̀ṣe. Àbẹ́ ìgbọ́mi àti mọ ètò ọ̀pẹ ló ṣòro, ká tó mọ̀ ọ́n dá, ká tó mọ̀ ọ́n kì àti mọ ètò ọ̀pẹ ló ṣòro. Ìwà ó ṣe pàtàkì láti mọ ẹni rere àti babaláwo àbí olórìṣà rere. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ gbọ́dọ̀ mọ̀ kó tó lè pe rẹ ní olórìṣà rere àbí babaláwo rere, ó gbọ́dọ̀ níbì kan tó fi ṣe ibùjókòó tí ó jẹ́ bẹ́ẹ̀ bí àtẹ àwọn bàbá rẹ àbí ibi tí wọ́n gangan tó tẹ̀dó sí. A gbọ́dọ̀ kọ́ lọ ṣe àmójútó bẹ̀ pé bóò ní wọ́n ṣe ń ṣe níbi tó pè ní tóyìnbó àwọn lédè Gẹ̀ẹ́sì ń pè ní temple. Wọ́n lọ wò kí ló kọ rẹ̀, àwọn òwúrò tí wọ́n kọ́ tẹ bẹ̀ ló kí ló kọ àwọn alálẹ̀ yín bẹ̀, bóò náà ṣe ń wà lọ́hùn. Ẹ gbọ́dọ̀ wádìí pé èèyàn wo ló ti ṣe orò àbótẹfá àbóṣe kankan ń bẹ̀. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀ ẹni nìkan fúnra rẹ̀ ibi tí wọ́n rìn sí, ẹ kọ́kọ́ lọ wádìí. Bí àpẹẹrẹ kankan ṣẹlẹ̀ sí mi láìpẹ́, ẹ má bínú pé mò ń bọ̀ wá lásìkò. Àwọn èèyàn rí i pé èmi náà máa ń ṣe ìgbìyànjú kí n wà lára àwọn tí ń tún ṣẹ̀ṣẹ̀ ṣe àti tí ń tọ́ lọ́nà tó yẹ àtọ̀nà tó tọ́. Mo máa ń fi nǹkan sí bí àwọn àwòrán lọ́tùn lósì sí ayélujára. Àwọn ẹni ibi, àwọn ẹni tí ń pera wọn ló ń ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀, wọ́n bá mú àwòrán mi, wọ́n lọ fi dá tiwọn lẹ̀, wọ́n sọ di mọ̀dámọ̀dá, wọ́n mọ rè fi lọ gbà wọn èèyàn lọ́tùn lósì pa wọn làwọn ń jókòó mi. Mo wá ṣègbìyànjú mi gẹ́gẹ́ bí ibi tá a wà pé ìlú tí ọba sófin ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀, òfin ń bẹ gbogbo àgbáńlá ayé. Mo tọ́ lílànà àwọn ìjọba pẹ́tọ̀ ẹni tí ń mú àwòrán mi mo fẹ́ mọ̀ ọ́. Mo ṣègbìyànjú, mo náwó mo nára ìyẹn ẹni náà mú. Gbogbo èèyàn wá máa ń bá mi pé tọ̀ bó làwọn ò ṣe wá mọ àwọn ẹni bí wọ̀nyí. Ìdí nìyí tó jẹ́ pé gbogbo àwọn tá à mẹ́nu bà yìí ṣe pàtàkì láti mọ̀ kó o tó darapọ̀ mọ́ ilé kílé àbí tẹ́ḿpù kí tẹ́ḿpù, láti mọ̀ bó ní wọ́n ṣe ń ṣe ń bẹ̀ tí wọ́n ń rìn bó ṣe yẹ. Aṣọ ńlá kó èèyàn ńlá ń gbà míì, ká kó lẹ̀kẹ̀ sọ́rùn káwà sọ́rùn káwà sọ́wọ́ kọ́ la fi ń mọ aláwo rere àbí olórìṣà rere o. Ìwọ gangan fún ààrẹ tó bá gẹ́gẹ́ bí ẹni tí làákà rẹ̀ ń ṣiṣẹ́ tó ní làákàyè tó pé tó lajú, ó gbọ́dọ̀ ṣe ìwádìí tó péye láti mọ orú ẹnikẹ́ni náà jẹ́. Ibo ló ti kọ́ ìmọ̀, àwọn olùlànà bàbá rẹ̀, àwọn abojú tó lóun tẹ̀dún sí àwọn olókọ́ ló bẹ̀. Gbogbo láti má fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ. Ẹ jẹ́ ká mọ ẹni tó bá fẹ́ jẹ́ olúwo àbólórìṣà ẹni dáadáa o. Kó má jẹ́ mímọ̀ lórí ẹ̀rọ ayélujára nìkan. Àbẹ́ ìgbọ́miyé Olódùmarè ní ká ṣẹ̀ṣẹ̀ gbé o. Àní ṣìnà, àní jẹ ìwọ láṣẹ Èdùmàrè. Ó kí gbogbo ojú tí ń wò mí lẹ́yìn odi. Àbẹ́ ìgbọ́mi tí ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́ o. Àbẹ́ ìgbọ́ àníráburú àní ìmọ̀kílẹ̀ yìí. Ẹ rí i pé àwọn tá à ń mẹ́nu bà wọ̀nyí láti pe ara sí àkíyèsí ni. N ta fẹ́ sọ̀rọ̀ lórí nípa Ifá títẹ̀. Mo mọ̀ pé mo nígbàgbọ́ pé gbogbo èèyàn lórí rúrú wọ́n ti sọ̀rọ̀ nípa ìtẹ́lẹ̀ o, ṣùgbọ́n èmi náà ò fi tèmi náà kan. Torí Ifá náà sọ pọ́lọ́gbọ́n kọ gbọ̀ngbọ̀ngbọ̀n kọ takókò èmi tí a sọ. Òmùràn kan ọ̀mọ̀ràn kọ́mọ èèpẹ̀ lẹ̀. Báyọ̀ òkè kókó gé ọmọ ga tó kọ́mọ jìnnà tó yọ̀ ga jùlẹ̀ ẹlẹ̀ lọ́dẹ́ àfọ̀n òtúrú ti lọ rè é pọn méjì nífẹ̀ẹ́. Ìgbò òtúrú pọn méjì rárá ra wo Ifá ń jẹ́ bóyá pé ẹnìkan ìgbọ́n tán. Ọ̀rọ̀ ń pa Ifá títẹ̀ tó lóyìnbó ń pè ní initiation la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ ìtumọ̀ rẹ̀. Àwọn èèyàn lọ́tùn lósì wọ́n máa ń rò wípé torí nǹkan tó wà wọn là ń fẹ́ torí ẹ̀ ṣe. Látara pé n jẹ́ ń lé ní ayé bí owó, bí dúkìá, bí ipò la fi tẹ̀fá. Torí ẹ̀kọ́ la fi tẹ̀fá o. Ìdí tí àwọn èèyàn fi ń rò bẹ́ẹ̀ náà ni pé wọn ò tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe tó. Ẹ ń bá tẹ̀lé ìlànà ìṣẹ̀ṣe ó mọ̀ pé Ifá títẹ̀ ṣe pàtàkì nílé ayé wa ni. Ẹni tó bá jẹ́ ń ṣẹ̀ṣe gbàgbọ́ pé tí wọn ò bá tẹ̀fá tóun bá fi bẹ́ẹ̀ dàgbà tó dòkú tó lọ bí dágbà ń rè, ilé ayé ẹ̀ kò lójútùú torí kò ní mọ bí ó ṣe rìn kó tiẹ̀ tó kú gàǹgbà náà.
àbẹ́ ẹ̀gbọ́n mi. Ifá títẹ̀ ṣe pàtàkì, ó sì máa ń jẹ́ ká mọ èèwọ̀. Àwọn bàbá wa ò ká kún pé torí wípé wọ́n fẹ́ di ogún, wọ́n fẹ́ dọ́gbọ̀n. Torí tí wọ́n fi jẹ́ kó jẹ́ pàtàkì fáwọn ni pé wọ́n fẹ́ mọ èèwọ̀. Wọ́n sì fẹ́ mọ báwọn ò ṣe rìn ìrìn àjò ilé ayé àwọn. Bó làwọn ò ṣe ní ṣẹ̀ṣẹ̀ gbé. Kí làwọn ò gbọ́dọ̀ jẹ, táwọn ò gbọ́dọ̀ mu, tó lòdì sí ìlànà ilé ayé àwọn àtẹlẹ́dàá wọn. Bó ni àwọn ó ṣe ilé ayé àwọn tí ó fi tùbà, tí ó fi tùṣẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ara àwọn nǹkan táwọn bàbá wa fi ń tẹ fánù, kì í ṣe pé mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n. Pàápàá jùlọ bá gbogbo àwọn olówó bàbá wa tájẹ́ babaláwo àtolórìṣà wípé ẹ má jẹ́ kó jẹ́ àwọn tó bá wá ń bá wa fún Ifá títẹ̀ ká máa jẹ́ kó yé wọn pé torí owó, torí ọlà, torí ọrọ̀ nìkan ni o. Bí ó ṣe pé ká jẹ́ kí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé wọn bí ó ṣe gún gẹ́gẹ́, torí rẹ̀ gangan là á fi tẹ̀fá o. Wọ́n múra mi o, èmi Lawólọ́wọ̀ Ifátókí Amérèé láti ìlú Ìwó tó tẹ̀dó sílùú Ọ̀yọ́. Àbẹ́ẹ̀rí, èmi náà nu ọkùnrin ilẹ̀ ń ké sí wọn. Èmi lọmọ olóyè, èmi lọmọ ọlá ọmọ ọlà, èmi lọmọ Ṣòdí Aráàrẹ́gbà, èmi lọmọ atọ́dìwò ń bí aṣọ́gbélu, èmi lọmọ apòyìrìnrìn níbi obìnrin tọ̀ sí, èmi lọmọ ọ̀tọ̀rọ̀ ọbẹ̀ tọrọ abẹ́ oníbò sọ́bẹ̀ fún un lábẹ́. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé, èmi náà nu. Ẹ ṣeun o.